kábíyèsí kí ló dé ashes dem pure. kábíyèsí wọ́n fẹ́ kó èèwọ̀ wọnú ààfin. ìwọ ọmọbìnrin yóò borí ni. ṣé ìyàdédé náà wọnú ààfin láì borí ẹ̀ tó sì mọ̀ bá ń sọdún à ń jòrò lọ́wọ́. ìwọ ló yí ayé ọmọ mi tó pa ayé ọmọ mi dà ó pa ayé ọmọ mi dà sáì dá ó fún ọmọ mi lóyún ọmọ kan ṣoṣo dúró wọ ìyá lọ gbàbẹ mú apá abẹ má jẹ lọ. o ò lè lọ. mú apá rẹ. ìwọ kò sí tó fẹ́ lọ. tá a ti wọ ọ kiri báyìí. ó lé lọ́jọ́ o síbi tó fẹ́ ó lé ní oṣù ní oṣù tá a ti wá ilẹ̀ ó gbé omi. ẹ bá mi mú o ẹ bá mi mú o. kábíyèsí ọmọ tẹ ti sínú túbú yẹn lọ tó ọmọ yẹn sílẹ̀. Adébò ẹ̀fún bèbí. ṣé kábíyèsí náà ló ń bá sọ̀rọ̀ ló pariwo lé lórí báwọn olómìmì òmìmì tí ń mìlú ògbógbó mọ̀jà àtúkálẹ̀ bí eru ẹkùn oníkùrùkù lójú ogun. Come up there, very well. What are you talking about? Say, let me tell you, those cognomen and eulogies, my fool. What are you saying? ọ̀yọ́ kí ló ṣe ọ́ olórí ẹ̀ bọ́mọdé ìwí ni ẹ má jẹ́ káwọn onílé òbínú sọmọ yìí. ẹ dáadé níbi tí ẹ bá dé o. It's okay, mom. It's okay, mom. Kábíyèsí, ẹ kọjú sí mi ojú lọ́rọ̀ wa. èmi kí n kọjú sí ọ ìgbàgbé ṣe ọ ó mọ̀ pé ẹnìkan ìgbéná wojú ẹkùn láàfin ni àyígbá ṣọṣọ lójú àyíbò rẹ̀ mọ́lẹ̀ kò sí egúngún tó máa ń na Àfọ̀njá bẹ́gúngún kan bá lóun ó fàyà kó Àfọ̀njá àwọn ẹ̀ ó gùn tayọ ẹnu.